don't go like me, therefore. So while it's so good, that the governor of Cuba said me. Eyin ara Ogun State ati eyin omo bibi inu Ogun State seri ti e ba fe ki won ta ilu mo yin lori patapata awon Robbinhood ti won se ijoba le yin lori ni inu Ogun State won ti gbimopo pelu awon ti won aspire lati fe je chairman ati chairperson ni inu Ogun State pe ti won ba lawyer Sito Kumbo Talabi ati governor Dapo Abiodun awon ma ko ida kan of owo ti won ba ngba won ma ko wa fun won seri supreme court se dara fun wa nu Nigeria o won ti fun local government ni autonomy ohun ni pe won ni anfani lati se owo won bo ba se won sugbon se ra won o le oloju kokoro okojua ti eni ati ti ani ni ilu Nigeria lapapo o le ni won o mo ni video clip ti ogbeni Tokunbo Talabi to ko awon people yi lo si ilaporo abi mi o moruko be ni ilu e ti won bura pe ti won ba fi le impose awon so o mi pe gbogbo owo ti won ba generate ati e ti won gba won ma pin si meji won ma ko fun awon people yi ilu yo le develop o ti e ba dide lati fight awon people yi pe resources yin ni eto yin ni keja fun Sherry, e bere ni owo Tokunbo Talabi pe owo COVID-19 ti won so fun Ogun State ibo lo ko si tori won fi se ona won fi se school de bi pe won ma call hospital a de ri impact e inu Lagos State ni pupo nu le ti wan gba ewo son Sherry, Dangote refinery inu Ogun State ni won kokko ni won fe gbe wa Dapo Abiodun ohun ni chairman oil and gas ni aye amosun oto ni on to negotiate pelu Dangote oto ni on to so fun amosun won soro 10% dapo soro 14% eni ki Dangote soro pe ki ni idi ti Dangote o se refinery en si Ogun State ko to dipo lo si Lagos State won deprive so many things won deprive awon omo Ogun State of so many things emoye employment eye ise ti won ma create emoye nkan ti Ogun State ma benefit ti iru refinery yen ba wa nbe ogbeni ota development only oloju kokoro olokanjua o de le Dangote sa seri mi o mo ton wa o sugbon kokan da mi ni oju pe gbogbo eda to ba nji resources ilu a fi wo aisan gbogbo nkan to ba kojo awon mo e ma fi tayete ni seri